Praise the Lord. Actually, I'm so happy standing here this morning because God has done so many things in my life since I started coming to this place last year. It happened that these particular ones, I felt that if I did not come out, it means I did not do well. Last 2 weeks ago, on Wednesday morning, I woke up. On Tuesday night, I prepared that I'm going out in the morning, very early in the morning on the Wednesday. But when I woke up, I noticed that my stomach was paining me. I said, after the devotion, I said, maybe I should rush to prepare something and take tea. But when I take the tea, the thing was serious that I could not even stood up. I started vomiting. The thing was serious that my husband said, we should go to hospital. I said, I'm not going. So he said, how are you going to do? I said, I'm not going. I said, God. He said, he can't go to work. What is he going? He said, I said, I'm not going. So the thing was too much that throughout that Wednesday, I could not stand up. I couldn't do anything. On Thursday morning, he said, let's go to hospital. I said, I'm not going to any hospital. I said, I want to go to a program that the church I used to go, I want to go there. He said, but you cannot stand up now. You can't even walk. I said, please, just drop me. If you want to go to work, just drop me. I will go. So he now dropped me. I enter into the church. After the service, after the prayer of the pastor, mommy came up that we should dance. I stood up in this place. I could not even stand up. So I stand up. I started dancing. I did not hear what she was thinking because she sang one song in Yoruba, but she said we should dance. So I started dancing. As I was dancing, that was all the pains that I felt. I did not feel it again up till now. Praise the Lord. I tell what that what they did by law. Amen. Arabinrin adupe l'Olorun pe ni bi ose meji seyin gbolu ati se awon lori to po o pe tawon ba jade awon ja bara mo re je sugbon bi ose meji seyin awon ji o da be ni pe ikun do awon debi pe awon o le rin awon o le duro okan awon si ni pe kawon ni iso nile iwosan o wa bo si ojo wakati soji bi eyi awon pe gbe mi ni iso ni ile ijo si ti mo wa to pe ma ti lo se pade ni gbogbo ojo Thursday oko isa fi agidi gbo won wa sin nigba ton deyin won o le so ko sugbon nigba ti mama wa go ori oke ton be si ni soro fun wa won orin to nko ko ye won o sugbon nkan tan ridim ninu oro na ni pe ka sa jo solon lorun igba ton bere si ni jo lati igba yi lo ton ti jojo yi ijo ayo ton jo yi irora ise kini o pora loni won si ndupe pe lati igba yi won gboro ni irora yi mo e pato fun Jesu le kan si. Praise the Lord. Bo dupe lowo Olorun tori pe adura tan gba laaro yi adura mi ni tori pe Olorun ni ose to koja yi Olorun bukun igbagbo mi o se kan yanu ni ose to koja yi pe o jo mi loju o ba mi pade lona to koja oye mi ni ose to koja yi o ran alanu kan si mi lona ti mi ko ro idi ni ti mo fi jade lati yin Olorun. Praise the Lord. Hallelujah. Amen. Our daddy is appealing God that this morning's prayer that God should increase our faith. That prayer was for him. That last week God did wonderful thing in his life, that God sent a benefactor to him that surprises him, and this eventually boosted his faith. I pray our faith this morning are boosted for the miracle for this morning in Jesus' name. Eba mi yan Olorun logo. Mo dupe lowo Olorun tori ni ose to koja ara riro je ki n gbadun o ti po ju ese ma n dun mi debi pe awon mo mi won ti rogun rogun. Gba mi le rogun 5000 le ro ni 6000 ngo pe mo ni kan ma ti rogun pe o ti su mi pe ka fi le kan sa je ki ma mo mi adura mo de dupe ese yen fi mi le amo ni ose to koja yen ara riro yen ti po ju mi o le gbe ese ti ba ni mo ri lati bi debe mo ma lagun ni sugbon o wa tu di ana o tu wa mo mi kan kan mi ni lo church lodi tori mi o kin ri okada ti ma fi debi bayi pe ati tu wa ri debi pe mi ni lo mo sa sun mo to fi omi adura yen mo fi we mo fi pa gbogbo ara ngba to wa di bi ago marun bo ni da bere pe yen kan ji mi ne pe dide o ti ri wo san o ba de dide lese kese tori omi gbona na ni ma to fi we ma gbo mi e ka na mo fi we mo ara mi de tun wa se mo ni ma lo mo ba sa tun bo wa si bi pa ti ba tun de bi na to tin ba ti de bi mo ma joko ni mi ni le dide pe kin pe ta ba n gbadura tabi pe n kori mi ni le dide ma joko na ni gba mo wa dupe lowo Olorun bi mo se debi laaro yi mo dide titi ta fi je gbogbo ta ma se tan mo jo mo yo mo dupe lowo Olorun pe Olorun ti fun mi lagbara tokun omi alayo yen o n se ise iyanu ninu aye mi ninu idile mi gbogbo aye mi ti Jesu. Amen. Iwo na nko. Amen.
Our mommy is appreciating God that God have delivered her from rheumatism. That oftentimes she have these pains. Thousands of drugs have been bought, but he got to extent that he asked the children to stop buying drugs. And last night he has this severe pain that he was thinking will not be able to come for the program. But oftentimes he uses the prayer water. By the time he used the prayer water, and around 5 o'clock, 5 a.m. in the morning, a particular person woke him up and told him, "You have been delivered." And he found out he was also delivered. He came really. Anytime he's in the program, he will sit all through without being able to do anything. But this morning he came, he danced, and he could march on his enemy. This morning you march on your enemy. Praise the Lord. Mo gboruko Olorun ga lori oke yi. Mo dupe fun anu to ma fi han lori aye mi. Lati bere odun yi satani igbogun lori oko mi gan. Bi pe ki emi won ko lo si. Sugbon mo dupe pe leni won wa laye ko je kin du opo lori oke yi. Mo tun dupe ni last 2 weeks bi ti mo tin drive. Ti ma ti pe lati mo ti ko le gbe awon omo mi lo. Mo ma fe meet up so mo ma sare gan. Mo ko bi mo tin lo mi ko te mo nkan to sele. Awon omo kekere yen meji bayi won ti owo ona. Won ko ti dawaju mi koja mi o mo nkan to slow me down mo gbe oruko olorun gba ti ko je kin loko mo olorun den eleketa lati march mo tin wojo olorun fun anu ni ori kokan ninu gbe aye emi mi mo sa nsugun sugbon nigba ta ma fi wo ending of June si July olorun de sanu o ba mi pade ohun ti mo nbe lowo ni in my spiritual life o de da mi lohun. Praise the Lord. Eja pato fun Jesus. Amen. Our mother has 3 testimonies. First, he appreciates God that God has not allowed her to become a widow today for God sparing the life of her husband. And secondly, he appreciates God for he did not kill her small children. He was trying to meet up with the time after getting late from home, but he never knew what slowed her down as the small kid, without even looking at the road. They just passed through the oncoming vehicle, and God did not allow her to kill. And thirdly, that what he wanted God to do in her spiritual life, and has been looking unto the feet of God for since March, that God did it today. God will do your own. Yes. Praise the Lord. Mo fe so pe Jesus o se. Oni Jesus o se. Jesus o se. Mo dupe lowo Olorun fun ori ofe ti mo ri gba lowo re ni. Ni nkan bi osu meji seyin nisin mo so nkan kan meta fun Olorun ipo Oluwa mo fe ko bayin ni mi pade lori awon nkan kan mo fe ko je ki n gbo isi ayo lori idawole mi kan mo de fe je ki o ba ki n ba igbala emi mi pade ni pepe mo dupe lo Olorun pe first time ti mo akoko de bi bayi ohun ni Open Heaven program ti mo kokoko wa bi bayi ninu isin yen ni mo ti so awon kan yen fun Olorun mo gbo Olorun ga lawo re yi pe ni ojo keji ni won pe mi fun esi ayo lori nkan kan ti mo ti bo Olorun so ni nkan elekeji mo ni ori ofe lati meet awon daddy wa fun awon kan meji school tokun ti won de fun mi ni awon adura ti mo le ma gba le lori mo gbe Olorun ga wi pe ni ojo Sunday ohun iyanu kan ti o ti sele ri lati jo ti mo tin ke pe Olorun tori mo se wa yi mo jabara mo re je t'Olorun ba se mi lore mi mo boya kin pe ni beru ni o abi ti ju ni o mi fe fa so ni waju gbogbo eniyan sugbon gba ti mo ba n gba dry mama so pe oluwa to ba se fun mi ma wa jeri ma dupe but mo prefer kin fowo envelope kin lo se ni koko sugbon bi bo se pe awon to ni jeri laaro e ti a tun gba dry yen lo le mi yen kan so mi pe so mo ke meta lo so fọlọrun olorun le ti se meji eyo kan yen o le sisi o eyo kan to ba de sisi yen iwo gan o le tu wa loju kan na ni mo fi figbagbo dide mo dupe lowo olorun pe olorun je ki aye awon daddy olorun omo lewa ko doju ti mi ni ori oke tori mi o ki like ma lo si church kakiri bo mo gbe olorun ga wi pe wi wa sori oke olorun je ki ni eri rere lati le jeri ogo ni fun olorun. Amen. Our uncle is appreciating God over 3 things. 2 already done this morning. God has perfected the 3rd one. I say God has perfected the 3rd one. Firstly, he asked God for a particular thing on the need. And then secondly, he was praying that God should perfect the salvation of his soul. And the 3rd thing, he wants transformation. And 2 of these things has been done in his life. It came first time, the Open Heaven last month. And God did this thing immediately after the Open Heaven. And I know this morning, God is going to do your own. Hallelujah. Ìdí ọpẹ́ mi ni pé wí osùn ayọ̀ torí pé ọdún dá sí méjì wí osùn ayọ̀ ọba tó mú àlá
ja losun kefa ye ko ma bo sinu osun keje layo ati alaafe ni ojo keta mo dupe lori ile ati ona mi lori awon mo mi lori ebi mi gbogbo mo de tun dupe irin ajo ta lo to je pe awon ara ilu oke wa to je pe won pada layo ati alaafe o mejeji ta se olorun gba ogo emi ti mo gbeyin sile na mo tun dele layo ati alaafe loju ekun alereke ose oba to mu abere daada ti o mu apari odun na layo ati alaafe idi ope mi niyan e ba mi so pe jesu ose o jesu ose e de so daada abi ko se ti e na ni amen. Our mother is appreciating God that God gave her the privilege, both herself and the family, to see through the first 6 months. Now it's in another last run. And I pray, Mommy, if Christ tarries, you see more in Jesus' name. And also appreciate God for success of the event they went for, an occasion at home, and for God giving a successful journey to those that came far and near. And I pray your own testimony is today. Praise the Lord. Mo fe dupe lowo Olorun fun ise agbara to Olorun se ninu aye awon omo mi. O wa pun pe December last year omo mi agba inu marun gan debi wipe tinu yen ba ti bere bayi 2 days ko kin le je won ma lo inu mole ninu ile ni. Bo mi gbe kaakiri ki awon eyan ba ma so mi lenu. So tin ba ti wa si program ko ma n fowo le ikun mi ni ma ma so pe Olorun mo gbagbo pe o ti wo omo yi san. Mo de dupe lowo Olorun pe ngba to ma di early March mi gbo ko pariwo pe nu ohun mo wa pe lojo kan mo ni Augustine, how do you feel now? O wa ni inu o ti erun ohun mo pe ohun ti wa okay. Mo dupe lowo Olorun pe Olorun wo san Olorun gba gbogbo ogo Jesu o se o Jesu o se amen. Our mommy is appreciating God over a son that only often time complain of stomach upset, and if this upset comes, it will last for 2-3 days. But to God be the glory, he often pray whatever he is here, laying his hand with faith on how to pray for the child. And in the month of March, this pain disappear. I pray every pain in the life of your children today, they will disappear. Praise the Lord. Mo dupe lowo Olorun pe mi regret ko mo wa sori oke yi. Because when I came to this place, I had some problems. I met with the man of God, under for me on prayer points, and I've been praying it. A few months back, when I got to Ado, I lost an important assignment. But on my way going, but I'm praying. But when I was, but my dear, do anything of fellow moon if I do you pack. When to my fellow, or look at that joke by, and the connoisseur joke with me more while laying. But if you talk at the inshot, if I open make it bend, but I should make it bend by all of a sudden, be okay, I should bend up 40 minutes of covet in here. And but I'm sure my shoe, if you can't be more control, and then I'm more to like to draw for me, more face a rock, more to go be a sentry con. Once I rush me, let's see pharmacy. Once I have my own stretch, good way. So, but my daily meal, I was unable to walk again. I'm daily, but my daily shop, go don't care for me. Gone for more care. I begin to lose general and conscious. You go on that way, I'm mutiny, broken kidney. I begin to conscious. But what do I daily meal? This one, I'm just okay. When me alive, I don't saw enough. I'm just good. Me enough. Jaden, I care. All on my level. But she saw none. I'm just very low. But you know. So, Mosha say, Omi, and ye. Mosha, I want your gun woke, a kilo shell, Mosha, who bought water, Mosha, Vipa, Ejika, and no, Mufipa, Essa, and no. To God be the glory in Batima Vigil, because everybody team will look okay, what is going on, what is going on, okay? The next thing, my boy, who wants a bellows, the general speaking. Oh, Joe, boy, my to ye, me long, Batima Vigila, Robai, as a tooling that I'm saying, I'm a hook, kilo de, Mosha, say, Jesu, Jesu, ikini ni then ikeji no again ni 2 weeks ago ti mo wa si church. So man of God ni pe pe on pray concerning debt and things like that. Mo sha wa sha mo tun pray on tun ni pe mi kin dupe mo sha tun dupe Olorun pe Oluwa o se. So ibi ti mo tin sise mo kon receive call kan ni party be bayi o kon wo lu mi lori ni bo se wo lu mi lori bayi
bo se wolu mi lo ba ko kire kire bo e to wolu mi lori die lo wolu mi ko se bayi ah kilo de kilo de gbati ma fi gbese kuro two step backward e to le ju en lo bo ko se se bi ni le niye mo dupe olorun pe yen no claim life mi e ba mi oluwa logo. Then the last one of it ni pe mo man pray pe abandon project ti mo ni pe oluwa sanu mi oluwa ile iba mi pare e ba mi pare e and every time ti ba ti ma wa so ro to oluwa ba mi pare e to the glory of God lono ara lono yanu olorun ba mi pare e ni last month mo de ti ko lobe e ba mi oluwa logo atawo yen de kire o. Amen. Our brother is appreciating God over three things. One, reluctantly he heard of this prayer water. He took it along like a normal what? Like a normal bottle water. Just first of all, he took it along. And on his journey to where he was going to, he had an accident that gave him bruise and it gave him little pain in the arms and the leg. He couldn't walk properly. He was even thinking of going for an X-ray in a general hospital. But to God be the glory, he reluctantly used the prayer water also. By the time he used the prayer water, waking up in the next morning, he found out that the pains and everything has gone. Secondly, he was believing God that God should help him out to finish his project, and God did it for him. Every of our abandoned projects, God shall finish them up today in Jesus' name. And lastly, when he came last time, our father prayed over death, over some people that God have canceled death and this and that. So he also prayed. And he was also accused of not giving or being appreciative. He also appreciated God that day. By the time he got back to work, the part of the place he was standing fell on him, was about to pull down, on knowing that it was just a small thing. By the time he moved back, the old part there fell and did not claim his life. For what God have done in his life again, will you shout thank you, Jesus, once? Praise the Lord! Ba mi so fe nikan legbe re pe oro mi tope o jo pe lo sare ba mi so fe eyan meji pe adura mi ti gba mo dupa lowo olorun olodumare oba to wa pelu mi oba to mu mi wo osu july osu asepe layo atalafia mo ranti osu na omo mi kan osu ye na bi open the batting by grab and go along with Shah, she went in Nigeria. A KG. Modukala war long way, along with Shah, I shall put in no Ayemi, book boy, call on me, along Dakada. A catato one, the catato by the way, all along with your coming balance. Nenu di, ni di shan, I say, Celestia Church. I want church, I la, I go, I like a name, Mombeu, one tell it, Bani, along me, opalapa lagba lo danu de da mi le tinuru be le rojo beta emi ma so fun mi olohun wa pelu mi oni ki ma lo oni bibi kan ki yo chubulu mi etu ba ni pe olorun tun bo fi okan mi bale ni di ise ranche mi e ba bi ke hallelujah eh de pato tu da fun baba yi o. Amen. Our daddy is appreciating God for three things. One, appreciating God over a child, that this month is the month of the child, that the child also will be forgotten issue, but to God be the glory, God preserve the life of the child. And secondly, he appreciates God that God perfect all that concerns him. And lastly, that God gave him rest all around. Lord, call Jesus, Olu, are you for Kanwabale? Praise the Lord. I want to bless God for his goodness over my life, for transforming my life and changing my story. The Lord gave me a gift, something I least expected. It changed my story for good. I'm also trusting God for more and for him to perfect all he has started in my life by his mercy, and so shall it be in Jesus' name. Eni dupe l'Olorun fun ore ti Oluwa se ninu aye awon pe o ya aye awon pada o si fa awon lebun rere ati ohun ti awon gba Oluwa gbo le lori Oluwa se asepe re ninu aye awon. I thank God for his protection and love over me and my family. Secondly, I also thank God for saving me from an attack. I thought this attack is a mosquito bite until it began to deteriorate from what I expected to be. But through the use of our Omiye, Water for Life, the arrow attack was destroyed, and I received healing and peace, and I regained every part of my body. Eni dupe l'Olorun fun itula se na ya won pe akoko Oluwa pa ebi awon mo o si dara sawon o si fife han sawon bakan na won dupe pe
awon gba awon ta awon lofa kan o wa da be ni pe bi efun lo ja won nibe awon pa efun le abi nkan mi sugbon efun wa di nkan mi mo lowo sugbon nigba ton lo mi yi oluwa se asepe ninu aye won o si wo won so papata loruko jesu ofa aye koni wole sinu aye wa
Thank God for today. A dupe lọwọ Ọlọrun fun ti ojo oni. Today be the first revival meeting in the new month, even the seventh month of the year, July, year 2014. Oni ti se wakati isoje akoko ninu osu keje yi eti o je odun 2014. God has spoken to me concerning this month. Ọlọrun ti soro o ti ba mi soro nipa ti osu yi. And I've already shared it with the congregation on Sunday. Bẹ́ẹ̀ni mo sì ti sọ èyí di mímọ̀ fún àwọn ọmọ ìjọ ní ọjọ́ ìsinmi. Part of it was shared on Sunday. Lára rẹ̀ ni mo sọ jáde ní ọjọ́ ìsinmi. Immediately we are about to enter the new month. Pé ní kété tí a fẹ́ wọ inú oṣù tuntun yìí. God spoke to me. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Because you will discover that God told us concerning the past month, the month of June, as a year of what? I can't hear you. Oorun ti wipe Olorun ba wa soro nipa ti osu ti a ti le koja wipe osu kini osu yi pada sipo si rere. He said it's a year, it's a month of turnaround. Osu yi pada sipo si rere. I thank God for what God did. A si dupe lowo Olorun fun eyi ti o ti se. And you are a living witness concerning a wonderful and fascinating testimony concerning the goodness of God in the life of his people. Bákan náà ni ìwọ pẹ̀lú jẹ́ ẹlẹ́rìí sí àwọn àgbàyanu àwọn tí Ọlọ́run ti ṣe àti àwọn ẹ̀rí tí ó dùn gbọ́ létí nípa iṣẹ́ rere rẹ̀. Then God spoke to me. Bákan náà ni Ọlọ́run tún bá mi sọ̀rọ̀. That this new month. Pé nípa ti oṣù tuntun yìí. This seventh month of the year. Nípa ti oṣù keje ti ọdún yìí. This July. Oṣù keje tí a wà nínú rẹ̀ yìí. He has declared it as a month of perfection. O ti sọ gẹ́gẹ́ bí oṣù àṣepé. Amen. Àmì. Which means. Èyí tí ó túmọ̀ sí. Whatever the devil may like to do in your life, in your family, in your ministry, in your work, God is saying that he will perfect the thing that concerns you. Pé ohunkóhun sátani bá fẹ́ ṣe nínú okòwò rẹ, nínú iṣẹ́ rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, pé nípa ti Ọlọ́run ó ti ṣetán láti ṣe àṣepé gbogbo tí ó ń ṣe tìrẹ. Do you believe? Ǹjẹ́ o tilẹ̀ gba èyí gbọ́ bí? The devil has no power. Sátani kò tilẹ̀ ní agbára kankan. The devil is a defeated foe. Ó jẹ́ ẹni tí a ti ṣẹ́gun rẹ̀ pátápátá. Don't tell anybody deceive you say the devil especially this witch and wizard na wa o they get power o when God promise the feet is say no chance no there is nothing like that. The Bible says all power both in heaven and earth have been given unto all power belong to God. Gbogbo agbára ó ń bẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ kí ẹnikẹ́ni kí ó wá kí ó sàn ó jẹ́ wípé àwọn oṣù àti àjẹ́ wọ́n lágbára o wọ́n lè dojúkọ ni wọ́n lè ṣe ohunkóhun. Akọ̀wé rẹ̀ wípé gbogbo agbára láyé àti lọ́run ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run wọn kò sì lè ṣe ohunkóhun. Let's say for instance. Ẹ jẹ́ ká mú gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Immediately we are about to enter this new month. Pé ní kété tí a fẹ́ wọ inú oṣù tuntun yìí. God has started to share his mind with me even more than before. Ju ti àtẹ̀yìnwá lọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ ọkàn rẹ̀ di mímọ̀ fún mi. And I marvel. Ó sì yà mí lẹ́nu. He said. Ó wí pé. He has increased my anointing. Òun ti tún fi kún ìfàmì ròyàn mi. Amen. Àmì. And by his grace I could feel his hand upon me than before. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ mo ní ìmọ̀lára ọwọ́ rẹ̀ pẹ̀lú mi ju ti àtẹ̀yìnwá lọ. He said. Ó wí pé. Miracle. Ìyanu. Will become a common place. Yóò wá di ohun tí ó ń wọ́pọ̀. A natural thing in your ministry. Yóò di ohun tí ó ń wọ́pọ̀ tí yóò máa jẹyọ láti ìgbà dé ìgbà nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Praise the Lord. Hallelujah. He shares so many things with me. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan pẹ̀lú mi. And I am lifted. Bẹ́ẹ̀ ni a sì ti gbé mi sókè. Therefore. Nítorí náà. As you come this morning. Gẹ́gẹ́ bí o ti wá síbí lónìí. Believe you have come to meet with him and not with any mortal man. Other prophet, prophetess, whatever he or she may call him or herself. You have come with your God, your creator.
your maker, the creator of heaven and earth. Gbagbo wipe o ti wa ba Olorun re pade eni ti o da o eni ti o da orun won aye pe ki se pe o wa lati wa ri eniyan tabi alase tele tabi woli lokunrin tabi lobirin sugbo ti wa ba eleda re pade. Do you believe? Nje o gba yi gba bi. You have come to meet with your God. O ti wa lati ba Olorun re pade. And he has promised to meet with you. Beni ohun pelu ti se leri lati ba o pade pelu. Don't doubt at all. Ko si ye meji nipa yi. Because today. Ni sori pe loni. There shall be miracle galore. Iyanu lopo yanturu yo sele. And no power of darkness can hinder that. Ko si si agbara okukun kokan ti o le bori eyi. Impossible. Ko sese. I say it's impossible. Mo wi pe ko sese. Because we have come to meet with God of possibility. Nitori pe ati wa ba Olorun ti o le se ngbogbo ati wa ba pade. Who is like unto thee? Oh, Lord. Who is like unto thee? I can't hear you. I can't hear you. Oh. Thank you, Holy Ghost. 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 Thank you, Holy Ghost.
kori ka shida ba ere ke puri ka sari ka shiko bosi ere ke puri ka sari ka shida ba ere ke puri ka sari ka shida ba ra puri ka sari ka shida ba ra puri ka sari ka shiko bosi da ba ere ke puri ka sari ka shida ba. Hey, Jesus name we pray. Ni oruko Jesu ni agbadura. Let's be seated. Eje ka joko. Before we continue in our prayer session. Ki a to ti esiwaju ninu awon ipele adura wa. You want to hear from God. A fe gbo lati enu Olorun wa. And after that, we'll pray over the message and as well, round up. Leye yi, awo gbadura lori oro Olorun yi, awo akase un gbogbo nile. And it shall be well with us in the name of Jesus. Yo si dara fun wa ni oruko Jesu. There's a brief message for us. Ise kekere kan wa fun wa. For a moment, the Lord and to deliver the message very quickly before we pray over it. Awo gbo yi lati enu awon mama wa ninu Oluwa ni kukuru ki a to lo sinu oro Olorun. What are you, ma? Kashiri kapuri katari kapuri kashiri babariba. And sings my soul, my Savior, go to thee. Shiri kata,
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. The King of Glory. The mighty man about to the ancient of day. The Lion of Judah. I am the Lion. Woo, Marika Tari Bakashiri. Woo, Rikata. Thank you, Jesus. Yes, you are. Oh, Marika Shiri. Woo, praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. I don't have in mind to render that song at all. As I was taking my bath in the bedroom, then the sun came in. God loves us so much in this assembly. And He reigns amidst us. The ancients of days walks anytime, everywhere in this assembly. I beseech with everyone that is coming here to come along with faith. The Lord of this mountain works powerfully. Diverse things is put asunder deaths over anyone. Accidents in various manner. Unto our children that they are not here, the Lord is protecting them as well. So they should declare unto these people that I want to keep them as a whole. That people are yet to see something. That because of the Christians, their love has waxed cold. They are not ready to do His will any longer. It's not as if they don't have power at all those Boko Haram issues. That just only one, by the time it rains a snow or fire on them, they will all perish. But the Lord has deliberately permitted this so as to wake from our slumber. And He said, I should declare to everyone that is coming to this assembly that henceforth we should first seek the kingdom of God. The rest is an additional thing. Looking for husband, wife, and job. Whatsoever name it in your mind. He said it shall be added unto thee. That we should do His will first. All the messages you have been hearing on this mountain, we should put them into practice. That many are seeking for wonders, and miracles. Then he said, what's of those in hell fire? Would they be seeking for miracles? Sir, on those truths, we should walk therein. Even especially the women. Because we are the owner and the keeper of home. He said, any wife or a woman that molests or look at the husband anyhow, so the devil spirit have penetrated into soul. So if they are warning you that you should bow down and respect your husband, that the spirits of witchcraft will penetrate into such immediately. So I want to go like that. You go tell you about what you don't go to the local, you don't share the lorry, and you look on one way. Are you that you are not respectful even to your husband and you are not working on what you are hearing? I pray that a witchcraft spirit will not penetrate into your life in Jesus' name. He said that men are coming here, you want to put His mark upon them. Unless those that we say is not ready to go. But as men that are ready to go, that sure protection is upon them. So you know what is in your life now. He said as soon as you walk upon them, probably yours is anger. Probably is talk. You are talkative. Probably is bad thoughts. Probably you are filled up with this worldly thing. That in as much you are aspiring that, Lord, I want to do your will, I want to make heaven. That by the time you are doing those things, the problems are in your life will just go. Even without praying at all. When you know that you are involved in anger and you have been told, and you fail to walk upon it, how will God save you? Sir, by so doing, everyone that is coming to this assembly, the word of God henceforth we should be steadfast in reading it.
Only living and to seek peace with all men should continue. Oh Lord, it's all we are just experiencing just the taste of what he's about to do. Oh Lord, Father, we are that he loves us in this assembly. Oh Lord, my mama, so let it go. The Lord will continue to declare the remaining unto us. Amen. Amen. As a confirmation. Gẹ́gẹ́ bí ìfìdímúlẹ̀. God told me. Ọlọ́run sọ fún mi. That he will send her a message. Pé òun yóò ràn wọn ní iṣẹ́. And I told her. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. But God did not tell me the type of message. Ṣùgbọ́n Ọlọ́run kò tilẹ̀ jẹ́ kó di mímọ̀ fún mi irú iṣẹ́ tí yóò jẹ́. But in the hours of the night. Ṣùgbọ́n ní wákàtí òru. When we were praying. Nígbà tí à ń gbàdúrà. She said God spoke to her. Wọ́n wá wí pé Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀. Say this nation. Pé orílẹ̀-èdè yìí. We are still joking, we have not seen anything. A kò tilẹ̀ tí ì rí nǹkankan. And it has just started. Pé Ọlọ́run sì ti bẹ̀rẹ̀. That God has just started. Pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. That he will shake this nation. Pé òun yóò mi orílẹ̀-èdè jìgìjìgì. He said those that are not seeking for his kingdom. Wọ́n wí pé àwọn tí wọn kò tí ì wá ìjọba Ọlọ́run. They will see pepper. Wọn ojú wọn yóò rí. But those that are seeking his kingdom. Fún àwọn tí wọ́n ń ṣàfẹ́rí ìjọba Ọlọ́run. She said. Wọ́n wí pé. God says. Ọlọ́run wí pé. They have no problem. Wọn kò ní ìṣòro. Pray the Lord. Hallelujah. God told me. Ọlọ́run sọ fún mi. That I should allow her to deliver the message. Pé kí n gbà wọ́n láàyè láti jẹ iṣẹ́ náà. And normally. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí ìṣe. After the message. Lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run. We may have some other thing. God may have some other thing to share with us again. Ọlọ́run tún lè ní nǹkan mìíràn láti tún pín pọ̀ pẹ̀lú wa. But when I came here this morning. Ṣùgbọ́n nígbà tí mo wá síbí ní òwúrọ̀ yìí. While the service was going on. Nígbà tí ìsìn tó ń tẹ̀síwájú. I was praying. Mo ń gbàdúrà. Saying God. Wípé Ọlọ́run. What do you have for your people? Kí ni o ní fún àwọn ènìyàn rẹ̀? Then God told me. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún mi. As a confirmation. Gẹ́gẹ́ bí ìfìdímúlẹ̀. Say. Wípé. Tell my people. Sọ fún àwọn ènìyàn mi. Seek ye the kingdom of God. Tètè kọ́ wá ìjọba Ọlọ́run. And his righteousness and all other things shall be added unto you. Àti òdodo rẹ̀, ohun gbogbo tó kù, a ó sì fi fún ọ. Where do we have that? Níbo ni a ti lè rí èyí? Is the message in line with the scripture? Ǹjẹ́ ó wà ní ìbámu pọ̀ pẹ̀lú Bíbélì bí? Let's confirm it quickly before we go. Ẹ jẹ́ kí a yára. Before we pray over it. Yẹ̀wò ní kankan. That is the gospel according to Saint Matthew chapter 6. Ìwé ìrere àti Matthew orí kẹfà. Let's begin from verse 30. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ọgbọ̀n. Now, if God so clothes the grass of the field, which today is and tomorrow is, is thrown into the oven, will he not much more clothe you, O you of little faith? Therefore, do not worry, saying, what shall we eat? Or what shall we drink? Or what shall we wear? Verse 32. For after all these things the Gentiles seek, for your heavenly Father knows that you need all these things. Now, verse 33. But seek first the kingdom of God and his righteousness, and all these things shall be added to you. Amen. Ami, ẹsẹ̀ ọgbọ̀n. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ, bẹ́ẹ̀ èyí tí ó wà lónìí tí a sì gbá sínú iná lọ́la, mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin oníkékeré ìgbàgbọ́? Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni a ó jẹ, tàbí kí ni a ó mu, tàbí aṣọ wo ni a ó fi wọ̀ wá. Nítorí gbogbo nǹkan wọ̀nyí,
ni awon kefere wa kiri nitori baba yin tin be ni orun mo pe eyin ko le se alai ni gbogbo nkan won yi ese ketale logbon sugbon e tete ma wa ijoba olorun na ati ododo re gbogbo nkan won yi ni a o si fi kun fun yin. Amen. Amen. I don't know whether you are conversant with that passage of scripture. Mi o mo boya ti le ma nka ise ran Olorun yi. Abi Psalm 35 na ni Oluwa gbogun ti awon ti. We are conversant with Psalm 35. That Lord plead my cause with them that strive with me. Ta lo gbogun ti e. Who are those that is contending with you? Pardon? Man is the enemy of himself. Eniyan gan ni otara re. I'm telling you this, if you study the scripture very well. Ti o ba se ayewe we mi mo dara dara mo so otito fun o. I'm from my own little experience as a young boy. Ni pa iriri mi pelu gaga bi omodekunrin. Read it. Hallelujah. And likewise in the ministry. Bakan na ninu ise iranse. Bi mo se kere mo yi. As little as I am. Mi o mo yi awon eniyan ti mo ti gbadura fun. Se je pe keferi gan mo we pe eh nkan to lo se tanu aye e ni but few months after ki o de te wa church mo e sa mo we pe sele ni mo lo ki to dara po mo yin e sa mo we pe mi sara yin e sa mo pe muslim ni mi e sa mo pe ma laji ni mi. I don't know the number of people that I've prayed for that even the Gentiles they can testify to it that is a miraculous work of God. Thereafter, if you ask them, we are not seeing you in the church of God again, they begin to give complaint. Of course, you know that I'm from Celestial Church of Christ. You know I'm a Muslim. Praise the Lord. Hallelujah. God told me time with that number. Olorun sọ fun mi ni ọpọ amoye igba. I have nothing to boast of. Won mi ko ni ohunkohun ti o fi sogo. By His grace. Ni pari ofe re. I see myself at the least in our midst. Mo ri ara mi gaga bi en to kere ju ni arin wa. The covenant of God with me is this. Okan lara awon majemu Olorun pelu mi ni eyi. Say my son. Wi pe omokunrin mi. Anywhere you go. Nibi kibi ti o ba lo. I've made a covenant with you. Emi si ba o da majemu. I will surely perform miracle. O daju pe emi yo se ise iyanu. That is my covenant with you. Eyi ni majemu mi po pelu re. And therefore, nitori na, I've never been to any place where we say, God, it's His time, perform miracle, perform, please, oh, don't let be ashamed, oh, remember the day you called me? No. By His grace, for years, God, miracle has been part and parcel of my ministry. Ni pari ofe Olorun fun opopolopo odun seyin ise iyanu o je atabi o wa lara ise iranse mi nitori pe ko ti si igba kankan ri ti o fi so pe Oluwa a nreti iyanu ojo mo je ko jo ti mi je ti iyanu ki o sele. No. Rara ko ri be. Before I pray. Ki so ti le gbadura. I turn even my presence. Ni igba miran ni mi ba se duro bayi. I don't know the number of time people will just touch me like this and they testify for that miracle of God and then I begin to wonder. Mo ti le moye igba ti mo ba duro bayi awon elemiran wa ti le fo to mi mo le mamo ise iyanu a si sele ninu aye won. Which means it o ti mo si. It's an unbreakable covenant. O je majemu ti ko si ohun kohun ti o le yi pada. I don't need to cry unto God for it. Say, Lord, remember your covenant with me, remember your promise, and so on and so forth. No, there is nothing like that. God has always been faithful concerning this. And that is why He told me, say, my son, anywhere you go, I will surely confirm my word, but tell them that the kingdom of God is at hand. N kò tilẹ̀ nílò láti kígbe tàbí kí n kí ara pé Olúwa jọ ṣàánú jẹ́ kí ìyanu kí ó ṣẹlẹ̀. Ó jẹ́ àmájẹ̀mú rẹ̀ pẹ̀lú mi nípa ti iṣẹ́ ìyanu kí ó máa ṣẹlẹ̀. Ìdí náà ni tí ó fi ń sọ fún wípé sọ fún àwọn ènìyàn mi níbikíbi tí ó bá lọ tàbí níbikíbi tí ó bá wà wípé ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀. Praise the Lord. Hallelujah. And I want to tell you this. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ ìdí mímọ̀ fún ọ. Anywhere you go. Níbikíbi tí o bá lọ. Anywhere you attend, you happen to your opportunity to attend any church service. Níbikíbi tí o bá ní orí ọ̀fẹ́ láti jọ́sìn nínú ìjọ kíjọ tí o bá lọ. Any service at all. Ìsìn yòówù tí o bá jẹ́. Or any church or ministry. Tàbí iṣẹ́ ìránṣẹ́ tàbí ìjọ tí yòówù kí o jẹ́. If the kingdom of God is not being emphasized. Tí a kò bá gbé ìjọba Ọlọ́run lékè tàbí kí a máa ṣe àtẹnumọ́ èyí. You and your preacher are in danger. Ìwọ àti oníwàásù rẹ ẹ wọ gàù. Praise the Lord. Hallelujah.
God can perform miracle anywhere, anytime. Ọlọ́run lè ṣe iṣẹ́ ìyanu níbi kíbi nígbàkúgbà. And God can perform miracle in the life of anybody at all. Bákan náà, ẹnikẹ́ni tó wù kí ó jẹ́, Ọlọ́run lè gba iṣẹ́ ìyanu láàyè kí ó ṣẹlẹ̀ nínú irú ayé ẹni bẹ́ẹ̀. I don't know how many of Elijah's Muslim at times unbelievers attend my service or wherever I go to minister and they testify to the miracle of God, and therefore which means God can meet the need of anybody, but if the person is not ready for the kingdom of God, he has not received any miracle, he has not received anything. Mo si le mo ye alaji alaja awon muslimi alaberun ise mi to je pe ise iyanu alona to lagbara o ti sele ninu aye won olorun le gba ise iyanu ki o sele ninu aye enikeni sugbon ire ni be ti ko ba jo wa aye re ki o wa ijoba olorun o ti mo si pe ko ti le ti ri nkankan gba asan ni gbogbo re ja si. Praise the Lord. Hallelujah. What I'm saying in essence is this. Ohun ti mo so ni pato ni eyi. Enikeni. Whosoever. Lo le wa si church. Can come to the church. Tabi ipejopo awon eniyan Olorun. Or any congregation of the saints. Olorun ko ba ni e pade. And God will meet with such our needs. Sugbon. But. Ojuse wa ni. Is our responsibility. Gege bi iranse Oluwa. As a minister of God. Ka so otito fun wi pe. To declare the truth on the church. Ise iyanu ti e gba yi o. That the miracle you've received. Ko le pin dorun. Cannot take you to heaven. E pese akan ara yin sile. The people of Jesus like it. Heart towards the second coming of Christ. Tori pe ti e ba se be. That you fail likewise. E ti gba miracle o. You have not received any miracle at all. Loruko Jesus o ni wa lasan. In the name of Jesus, will not come in vain. Mo lo ni wa lasan. I said you will not come in vain in Jesus' name. Today. Lonnie.